mo ń lo Microsoft 365 tó tún wá jẹ́ pé pẹ̀lú Copilot mo fẹ́ fi ṣiṣẹ́ yìí. Ṣé rí pé a sọ pé téèyàn bá ń kọ́ nǹkan a gbọ́dọ̀ máa lọ pẹ̀lú ìgbà ni. Àwọn nǹkan ti wà tó máa ran iṣẹ́ wa lọ́wọ́. Ẹ wo Excel tèmi sìn ó yàtọ̀ sí ìtẹ́yìn bá ń lò bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá fẹ́ lò lé ẹ máa nílò láti subscribe fún 365 pẹ̀lú Copilot. Ẹ wo data yìí sìn. Tí n bá wá sí home tab mi ẹ ti máa rí button tó sọ pé Copilot. Tí n bá mú Copilot ń sìn ẹ rí pé ó ti bá mi gbé wá síbí báyìí. Kí ni nǹkan tí mo lè fi Copilot ṣe nínú Excel? Ó sọ fún mi pé kí ni mo fẹ́ ṣe o. Òun lè create formula fún mi àti column mi. Òun lè edit ẹ̀, òun lè lọ bá mi sort, òun dẹ̀ tún lè analyze data yìí fún mi bí báyìí. Ẹ wo eléyìí nísìnyí ó fún wa ní quantity unit price ṣùgbọ́n ká sọ pé mo nílò column kan sìn mo wá fẹ́ kó sọ pé quantity multiply by unit ni ìmọ̀ bí mo ṣe fẹ́ ṣe. Mo lè wá sí Copilot mi kí ó yá create formula fún mi. Formula ò ní kí n wá ṣe kí n wá sọ pé add a column for total sales. Ẹ̀wọ̀n tí mo kàn kọ́ lọ́rọ̀ tèmi ni o, mi ì fẹ́ ránṣẹ́ tó bá ṣe wù ú kó lọ wá bó ṣe máa ṣe. Ṣùgbọ́n ẹ máa wo iṣẹ́ yẹn ń sìn ó máa lọ bá mi ṣe column bíi tó máa fi kún table mi ń sìn. Mo lè ní kó analyze ẹ̀ kó ṣe pivot table kó ṣe oríṣiríṣi sí i ó máa ṣe. Ẹ wo ó ti bá mi ṣe báyìí o. Bóyá iṣẹ́ yìí ń sìn ó tún kọ formula ó ní quantity multiply by unit price. Tí bá ní ó gbà á iṣẹ́ bóyá bá mi fi sí i. Ṣé rí pé gbé mouse mi lé ṣé rí pé ó ti bá mi ṣe síbí báyìí. Ẹ rí pé ó kọ ní náírà kí n tún sọ pé format as dollars. Ọ̀rọ̀ là ń bára wa sọ ó máa bá mi format ẹ̀ as dollars nínú iṣẹ́ ibẹ̀ yẹn. Nǹkan míì náà tí n bá fẹ́ kó tún ṣe sí i màá tún kọ sí i ó yá bá mi wo bóyá mo fẹ́ kó profit margin á tún bá mi ṣe sí i náà. Ṣé rí ó sọ ń sìn pé ṣé nǹkan tí mo fẹ́ yẹn kóun bá mi ṣe bẹ́ẹ̀ tí n bá ti ní apply ó máa bá mi ṣe nǹkan tí mo fẹ́ yẹn á tún bá mi fi kún. Copilot nínú Microsoft Office wa ó máa múṣẹ́ wa yá gan. Ṣé rí pé ó ti sọ di kíní kí n sọ pé add data skills as conditional formatting. Ẹ̀wọ̀n sìn mo ti ní kó add as conditional formatting ó tún máa lọ ṣe wá fún mi. Màá tún wá fẹ́ ọkàn kún ipe kó lọ bá mi ṣe bí pivot table. Bóyá mo wo gbogbo wọn sìn àwọn operator yẹn fún mi ní sales wọn sọ fún mi jẹ́ kí n mọ̀. Ṣé rí ó ti ní òun máa fi ìyẹn sí ó máa lọ bá mi fi color skills yẹn sí. Ṣé rí fún rẹ̀ ló kùn ní color báyìí o. Ká tẹ̀ wá sọ pé mo wá ní ó yá o pabambárí ẹ o. Mo wá fẹ́ ṣe pivot table mo rò pé kí ni mo fẹ́ ṣe ń bẹ̀. Tí n bá wá síbi Copilot mi mo lè sọ kí mo fẹ́ analyze kí ni mo fẹ́ analyze ó yá fún mi ní àwọn operator yìí by total sales wọn. Tí n bá sọ pé operator by total sales nísìn mo kàn fẹ́ kọ́ lọ́rọ̀ ni o. Mo lè sọ pé lọ bá mi ṣe wá ó máa wò ó fúnra rẹ̀ pé kí ni mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Nǹkan míì náà tí n bá fẹ́ mo lè kọ́ lọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn á lọ fi pivot table ṣe wá. Àwọn iṣẹ́ tí Copilot máa bá a ṣe nínú Excel nìyẹn. A gbàgbé formula a lè describe ẹ̀. Ẹ rí pé mo ti fi hàn wá pé a lè ní kó ṣe column a lè ní kó ṣe conditional formatting. Ẹ wo ó ti bá mi gbé pivot table yẹn wá. Tí n bá ní o ṣé o jẹ́ ká wo nǹkan tó ṣe o. Tí n bá ní kó lọ insert ẹ̀ sí another page fúnra ẹ̀ ní èmi kọ́ mo ń ṣe gbogbo eléyìí o. Ẹ rí pé ó ti bá mi ṣe ó ti ṣe pivot table yẹn ó ti wo gbogbo àwọn operator yẹn ó ti add up gbogbo sales wọn. Mo tún sì lè máa bá a sọ̀rọ̀ lọ bí báyìí màá tún sì máa fi hàn wá sí i.